Ọ̀gbẹ́ni, báwo ni? Ṣé o wà pa? Gbà fún ọ. O ṣé, ó dàbọ̀. Ó dàbọ̀. Ọmọ mi. Ọkọ mi. Ìyàwó mi, gbà fún ọ. O ṣé, ọkọ mi. La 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 la. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dúró dè mí, mò ń bọ̀, jẹ́ kí n gbóúnjẹ wá. Mo fẹ́ mílìkì ọmọdé. Mi ò ní. Mo ti mọ nǹkan tí màá ṣe. Àfi kí n mú ẹ lónìí. Àfi kí n mú lónìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Gbà mílìkì rẹ fún ọmọ. Ó pè mí. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kí lẹ fẹ́? Kí ló ṣẹlẹ̀? Fún mi lówó, gbogbo owó tó wà lọ́wọ́ ẹ. Kò sówó kankan lọ́wọ́ mi. Wó ilé ìtajà ẹ̀ palẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Jẹ́ ká lọ, jẹ́ ká máa lọ. Gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ mo ti gbà. Ẹ jọ̀ọ́, rárá, ẹ jọ̀ọ́, ẹ má gbé owó mi lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́pàá, eré. Irọ́ o. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Gbà fún ọ. Ó ṣé gan ni o.
owó yẹn fún mi. Rárá o. Gbé owó fún mi. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Dúró dè mí bí. Ẹ fi sílẹ̀. Kí ni? Ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ ọ́ lónìí, ọ̀daràn. Ó yẹ yára. Ebi ń pọmọ mi. Jẹ́ kí n bá ara nǹkan tó máa jẹ. Mo ti gbáyàn. Ọmọ kókó. Owó dé. Arákùnrin, ó ṣé gan ni. Ìyàwó mi. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọmọ mi. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ọmọ mi. Fọkàn balẹ̀ arákùnrin, àlàáfíà ló wà ṣùgbọ́n má kì í mú. Fọkàn balẹ̀. Ẹ ṣé gan ni dókítà. Ìyàwó mi má bínú. Ọkọ mi má bínú sí mi. Dúró ń bẹ̀. Mo ní kó dúró ń bẹ̀. Dúró ń bẹ̀. Níbo ló sá sí? Jẹ́ ká máa lọ. Ọ̀dẹ̀. Pẹ̀lú ẹ mọ́, kí ló ṣe ọmọ ẹ̀ tó ń ké báyìí? Tí mo bí tí màá ṣe. Ọlọ́pàá ti dé. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ṣé ti bá mi rọ́mọ mi? Ṣé ti rí? A ò tí ì rí o. Ọmọ mi. Ọmọ mi. Ọ̀gbẹ́ni, ṣé o ti rọ́mọ yìí níbì kankan? Rárá o.
jọ̀ọ́ mò ń wá ọmọ mi ṣé ẹ rí ọmọ yìí níbì kankan. Rárá. Má bínú. Rárá o, mi ò rí o. Ọmọ mi ọmọ mi kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mò ń gbóhùn ọmọ nínú ilé ilẹ̀ yìí. Orí mi ò, ọmọ kókó. Jẹ́ ká máa lọ, a máa gbọ́mọ ìlọlé, a máa sì ti ìtọ́jú rẹ̀. Ọmọ mi. Ọmọ mi. Ọmọ mi. Ọmọ náà sì rẹwà. Kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Ọmọ mi, ọkọ mi. Má bínú aya mi. Gbẹ́nu sọ̀hún, ọmọ àlè, òkú lóbìí. Jẹ́ ká máa lọ, ọmọ àlè. Kí ló ṣẹlẹ̀ Dáre? Kí ló ṣe ẹ́? Wọ́n ní pé mi ò lóbìí, ṣé lóòótọ́ ni? Kò rí bẹ́ẹ̀ ọmọ mi, kò rí bẹ́ẹ̀. Bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ jẹ́ ká jọ ṣeré. Rárá jàre. Mo ti mọ tí màá ṣe. Kí ni wọ́n mọ̀ ń ṣe báyìí? Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Wo ohun tọ́mọ ẹ ṣe. Ọmọ yìí. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ ràn án lọ́wọ́, kò mọ̀nà láti pa
sílé mọ́. Fọkàn ẹ balẹ̀, màá mú lọlé. Ọmọ tí màá ṣe. Ẹ gbà mí o. Mo ti mú balẹ̀. Ọ̀gá mi. Ó yá. Ọmọ. Dókítà. Má bínú Délé, ìyá ò sí mọ́. Kí lẹ wí? Talo lẹ nílẹ̀kùn. Ìyá mi, bàbá mi. Ọmọ mi. Ó ṣe gan-an ọlọ́pàá, kò sí ìyọnu. Jẹ́ ká máa lọ, àti mú tá a máa ṣe. Jẹ́ ká lọ parí iṣẹ́ ọwọ́ wa. Ọmọ mi má bínú. Wọ́n máa sun yányán ni. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Sáré! Ìyàwó mi dìde, dìde. Ọkọ mi máa lọ gbé ọmọ wa jáde náà. Gbé ọmọ wa jáde náà. Dúró mi jẹ́ kí n lọ gbé ìyá ẹ jáde. Ìyá mi, bàbá mi. Mi ò ní gbà. Ìyá mi ò dẹ̀ fi mí sílẹ̀ báyìí. Ọmọ. Ẹ̀yin ọmọ mi. Gbà, Ṣadé, mo rà á fún ọ.
Bàbá mi, èmi ń kọ́. Má bínú, mi rà fún ọ. Ẹ wá ra ohun tí mò ń tà o. Jẹ́ kí n ra nǹkan fọ́mọ mi. Eléyìí dára. Mi ì bá ra méjì ṣùgbọ́n owó ò tó. Fún mi lẹ́yọ̀ kan, jẹ́ kí n máa lọ. Má bínú. Ó ti bà ìṣeré mi jẹ́. Ẹ́ Délé, kí ló ṣẹlẹ̀ ń bí? Bàbá mi, Délé bà ìṣeré mi jẹ́. Kí ló tó fi ṣe bẹ́ẹ̀? Rárá o, rárá o. Hey, wá, jẹ́ ká jọ ṣeré. Ẹ yá máa bọ̀. Bá mi gbé. Bá mi gbé ẹ̀kọ́ mi jọ. Mo ní kó fún mi. Bá mi gbé. Ó ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́. Yeah. Níbo ni Délé wà látàárọ̀? Kí ló ṣẹlẹ̀? Ó ṣe gan ni o. Kò tó pẹ́, bàbá àgbà. Kí ló Kò ṣojú sí ẹ? nǹkan kan. Ọkọ̀ ló gbá mi tí mo ṣe ń bọ̀. Ó yá gbà. Ẹ ṣé. Ẹ̀yin ọmọ, ẹ jọ̀ọ́, mo ń wá ọmọ mi, ṣe bá mi rí. Òun nìyẹn. Ó ṣe gan ni o. Ẹ jọ̀ọ́, ṣe bá mi rọ́mọ mi. Rárá o. Níbo? Ó lágbára. Àwọn òbí rẹ ń kọ́. Rárá o, mi mọ ibi tó wà o. Kí ló fẹ́ gangan? Mo fẹ́ bèbí ìṣeré. Ó yá gba owó yìí kó lọ rà á. Ó yá gbà kó lọ rà á kó sì padà sílé. Yéé! Délé!
Ẹ̀gbọ́n mi Délé. Níbo ni Délé wà báyìí? Yeah. Pẹ̀lẹ́, má bínú, má bínú. Má bínú mi mọ́mọ́. Má bínú. Fọmọ mi sílẹ̀. Bàbá mi ó ti tó, ó ti tó. Bàbá mi ó ti tó, ó ti tó, ó ti tó. Bébí ìṣeré mi, bébí ìṣeré mi. Níbo lọmọ ilé wà? Níbo lọmọ ilé wà? Ta ló ń pè mí? Ọ̀gbẹ́ni, ọmọ ẹ wà lọ́dọ̀ mi. A ti rí Délé o, a ti rí Délé ìyàwó mi. Mákèmọ́ Yé, ẹ̀gbọ́n mi. Ìgbádùn yìí pọ̀, ó pọ̀ lápọ̀jù. Bàbá àgbà, ẹ ṣé gidi gan ni o. Ó dàbọ̀ o. má bínú. Délé má bínú. Má bínú. Gbogbo ohun tó bá fẹ́ pátá la máa ṣe fún ọ, má bínú ọmọ mi. Ìláyà ìgbádùn bẹ̀rẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́. Bàbá mi, ìyá mi, àbúrò mi. Yé, Olúwa o. Owó tó máa nílò láti mú wá Délé, owó tó pọ̀ ni o. Ẹ fọkàn balẹ̀ dókítà, máa wà. Owó tó wà bí ò tó kankan. Ẹ má bínú. Fọkàn balẹ̀, kò séwu. Arákùnrin ló máa lówó yìí o. Àbí kí n kó lọ fún dókítà ni? Rárá, máa dówó olówó padà. Ẹ jọ̀ọ́ sà, owó yín. Ṣé ilẹ̀ lówó yìí? Ó ṣé gan ni o, ọmọ kékeré yìí. Ó ṣé gan ni. Ìgbàkígbà tó bá nílò ohunkóhun kó pè mí, ṣó ti gbọ́? Ẹ ṣé gan sà o. Bàbá, kí ló ṣẹlẹ̀ Délé? Ìjàmbá ọkọ̀ ni. Àwọn òbí mi wà nílé ìwòsàn. Ó ti tó. Má ké mọ́. Ṣó ti gbọ́? Ẹ ṣé gan ni o bàbá.
Bàbá, mo fẹ́ ra méjèèjì. Owó leléyìí. Ẹ ṣé, ó dàbọ̀, ẹ ṣé. Ení, èjì. Ẹ̀bùn owó lọmọkùnrin iná fún wa ṣá. Fi sílẹ̀, a máa pọ̀ ọlọ́pàá. Délé, Délé, padà. Délé, Délé, padà síbí. Èmi fúnra mi. Irú ayé wo leléyìí? Mo ti máa ṣe. Ẹ jọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, mo ń wá ẹni tó ní ìwé yìí. Ìwọ ni ọmọ dáadáa, báwo ni? Ẹ jọ̀ọ́, mo nílò owó ni, àwọn òbí mi wà nílé ìwòsàn. Rárá, iṣẹ́ ni mo fẹ́, mi ìfẹ́ owó. Ẹ fún mi níṣẹ́. Ó dáa, mo ti gbọ́. Ó gbìyànjú lónìí, Délé. Ọmọ dáadáa ni ẹ́. Gbà, Délé, owó iṣẹ́ ẹ leléyìí. Yéé! Dókítà, owó tẹ bèrè leléyìí. Ẹ jọ̀ọ́, ó yẹ tọ́jú àwọn òbí mi ní kíákíá. Délé, owó tó mú wá yóò lè tó o. Ẹ jọ̀ọ́. Kí ni mo fẹ́ ṣe, dókítà? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Délé, kí ni mo fẹ́ ṣe fún ẹ báyìí? Dókítà, ọ̀gá mi ní kí n gbé owó ìfún yín. Rí dájú pé ẹ tọ́jú àwọn òbí Délé ní kíákíá.